Je ki won mu je ko wole wa laaro e gbogbo ti tin gbo wa nitori wi pe ba kan beje ko gbogbo wa na la koku mo pe ko si ohun ti a le mo sile aye ka fi ti adura seyin kele du akosa nu wa ni e ka re ko ojuma tu ka bo sagbele wa kakaton laaro e rock city 101.9 fm nilu abeokuta ile ise radio ohun ara ile yi te tin gbo wa se ojo ati bere si gbo lere ti din la ojo ati bf sodo le fun na ti din la ojo ati bo mo malu sagbo ohun na lo ti yoju omo egbe lo kele du akoje ki a yoju omo egbe wa ah ni ko ohun na omo yo tori ki gbogboro bayi dan ohun na ni owo yo tori e ka ro eku jumo le kan si ami ke ode ye na ri aya dada lord ye kolon ki wa pe eku jumo okay okay le mu ro si okay la ma lo la se de mare to won ni bi se o ba pe ni won ni eyan kan won ni ki pe ise awon omo lebi ma sofin agba won ti fi aye le bayi aye ti won ti fi le oni wi pe won ti file kan ati awon ati awon ati awon atawon atawon wo awon atosibajo ni won jo gbe pere kika lo lori oro mago awon omo ile ipe ma sofi agba ni won ti so pe awon ti tuto soke ti awon fi ojuba ni pe gbon mi so mi o to osi bi o se ni sele laarin awon ati yen tun je adele are orile ede yen ojogbon oluyemi oluleke osibajo lori oro mago lana lana oni awon ile ipe ma sofi agba na ni won so pe lese kese ke adele are orilede nigeria yen osibajo ko tete ya da oro re to so sawon pada pe awon o lagbara kankan lati se lori oro ti mago chairman tun je mago ibrahim mago en tun je alaga fun ajo eleyi tun ri si awon eyan tun ba sowo ndo mo ku mo ku ta mo si efcc awon mo legi ma sofi agba won ti fe wo ya aja bayi won fe gbe pere kikana eh a ma si nkan bayi o lojo wo latun je fo itan ninu awo awon atosibajo ni o edakun eyin agbagba ma je o baje eyin agbagba wo agbagba mule eyin agbagba wo ti o bodo to si kole e ba wa da soro tori won agba ki wa loja ori amo o da awon agbagba na sori gal ninu reyin awon tememi awon agbagba wo lo farida awon agbagba oniseese awon agbagba ologun bile awon agbagba elegogi bile lo sele ora o woni o da awon na ti se to bayi lati woya ija pelu aisan ka aisan to nba re le wa fera a woya ija pelu e ka si segun e fi buhari le fun wa je awo san fura wa egbe wa ka toju e fura wa awon agbagba ni sese oni segun lo so be laaro yi awon agbagba ka kiri orilede nigeria ti won je awon ologun ibile elegbogi ibile ohun ni won soro won ni e wa niwe eri wa lowo to munadoko o ni egbe onisegun ibile naa kere o ni igba isejoba aare ijeta yin oloye olusegun obasanjo ohun la fi egbe naa lele ta si ni iwe eri to yaranti won ni egbogi ta lo mo ohun lo n je ka gbara wa o maa se bo se n se yi won wa nise ri aare ile wa muhammadu buhari ta wa loke okun to n gba itoju e abanika e ma gbe e ma dari won be je ka wa onisese awon onisegun bile ka wa lo ewe ati egbo ka wa fi dara si won lara ka e tori wipe koko bayi lara aare orilede wa nigeria yoo pada le laipe laije en to je aare won iyen dokita adesunmi boye ohun lo soro yi niluu osogbo o fowo silalẹ gan ni o ni e wo ara aare wa yóò yá tẹ ẹ bá gbà ká a ṣètọjú wọn ìyẹn àwọn elégbòogi ìbílẹ ló sọ bẹẹ láàárọ yìí. kọlọ wa kó sàánú wa. ṣé wọn ní ọrọ gbogbo wọn ní kì í ṣe lórí alábàáhùn torí pé ọwọ kì í sílẹ lára afọkẹmù àwọn ọmọ ilégbèmọ asòfin ti àwọn aṣojú làbújá àwọn náà má tuntun nà gọmbẹrọ bí àwọn ẹlẹgbẹ wọn tó wà ní ilégbèmọ asòfin àgbà bí àwọn náà bí wọn ti nà gọmbẹrọ àwọn làwọn ń bá fa lọgbọlọgbọ àmọ àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin ti àwọn aṣojú wọn ni àìní táwọn ò bá fa lọgbọlọgbọ tí wọn ò ní alákòóso tó wà fún ọ̀rọ̀ agbára iṣẹ́ òde àti ilé gbígbé lórílẹ̀‐èdè yìí ìyẹn babatunde rajafasola bíárẹ̀ ni wọn ni àwọn ń bá fa lọgbọlọgbọ kí ló fà á wọn ni kó tètè wá kó wá yọjú sí àwọn lórí àwọn nǹkan tó ṣe kí ló ṣe wọn nítorí pé òkú tó sin ẹsẹ̀ rẹ̀ ti yọ kí ni rajafasola wá ṣe tó jẹ́ alákòóso wọn ni ńṣe ni ó lọ mú àwọn iṣẹ́ míì tí ó lọ mú wọ inú ètò ìṣúná eléyìí tí wọn ni kí o ṣe lórí àti ṣe ojú ọ̀nà káàkiri lórílẹ̀‐èdè nàìjíríà ta ló sọ bẹ́ẹ̀ ẹni tó jẹ́ aṣòfin aliu madaki eléyìí tó wá láti inú ẹgbẹ́ òṣèlú apc láti ìpínlẹ̀ kánò
òun náà ló sọ bẹ́ẹ̀. Ó ní báwo ló ṣe máa yẹ̀yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sáwọn táwọn gé aṣòfin torí pé àwọn ó ṣe òfin eléyìí ti rájí Fáṣọlá náà tóun náà tó gbọ́dọ̀ múlò nú ẹ̀ ṣùgbọ́n kò gbọdọ̀ wáyé ìdí síta kó mọ tọ̀ sílé. Wọ́n ti ní kí bí ara ẹ̀ bàbá Túnde rájí Fáṣọlá lákòóso wọ́n ní kó wá yọjú sáwọn nítorí wípé bí abẹ́rẹ́ bá fojú ọ̀nà sí òun náà ni òwú ni ó sì gbà torí pé àwa sì báwa náà lára ti fá ìbọn ti fi ẹsẹ̀ mínísítà náà. Whatever tó bá wá ṣẹlẹ̀ o gbọ́dọ̀ wá gbé ọwọ́ tó fún ẹ lóúnjẹ jẹ you see try to see us. Ètè mi sọdùn oríwú ẹ kò sí láàárọ̀ yìí ó ti tó ó ti tó. Ọ̀nà àwọn gúúsù-gúúsù náà fárígá báyìí gẹ́gẹ́ bí àṣàánú wa o. Bọ́n ṣe ń fárígá àwọn tó ń fìkì lọ sí ni wọ́n ní ẹ ṣọ́ra yín ẹ̀yìn ọ̀dọ́ apá àríwá tẹ́ ẹ fẹ́ máa dẹ́ kí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà kó di fi àfíà wọn ní ẹ ṣọ́ra yín gan. Wípé ṣe ẹ mọ̀ wípé ọ̀run yabọ̀ kì máa ń ṣọ̀rọ̀ ẹnìkan. Wọ́n ní gbogbo wa náà ló jẹ́ sọ́mọ̀ lakọrí sí yìí. Wọ́n ní bọ́bá ilé ya pẹ́rẹ́ o pé nǹkan míì dé nìyẹn o. Wípé fún ìdí eléyìí kí gbogbo àwọn ọ̀dọ́ apá àríwá wọ́n ní ẹjẹ́ aṣọ́ra lórí ọ̀rọ̀ oníkórira tá à ń sọ pàápàá tí wọ́n ní kí àwọn ọ̀dọ́ ẹ̀yà ìgbò àwọn ẹ̀yà ìgbò kí wọ́n fi ibi gbogbo ibi tó bá wà sílẹ̀ ní apá àríwá. Wọ́n nírú ọ̀rọ̀ báyìí ò dá tó wọ́n wá ṣe kìlọ̀kìlọ̀. Wọ́n ní ẹjẹ́ agba àlàáfíà láàyè kí àlàáfíà lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gúúsù-gúúsù náà sọ̀rọ̀ wọ́n ní ẹ̀yìn ọ̀dọ́ apá àríwá kí ló dé ẹ gbà láfíà láàyè kẹ jẹ́ kàlàáfíà ò jọba lórílẹ̀-èdè Nàìjíríà kára lè rọ tẹrú tọmọ lórílẹ̀-èdè yìí. Ṣé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni ṣàngó bá tójú ẹ̀ wọlé wọ́n ní láyé irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wọn bú ọba kòso. Go on àtọ́básanjọ́ ó ti kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹjẹ́ yá tètè kẹ yá ṣẹ́ra yín kó ní kálukú yá jókòó kẹ yá pé àdónú yín àti àrónú yín àti ọ̀dọ̀fínú yín kẹ yá báwọn ṣe pàdé papọ̀. Ẹni tí ó ti gbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ olórí àwọn ológun tí ó tó jẹ́ aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Yakubu Gowon ajagun ẹ̀tì Yakubu Gowon àti ẹni tó ti gbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Ọmọlúwo Òdùró. Ó ní wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ti tó báyìí o torí pé alùbàtà kan wọ́n ní kì í darin. Àwọn méjèèjì ni wọ́n sọ níbi tí wọ́n ti ń bá wọn kópa níbi ìfilọ́lẹ̀ ìwé kan eléyìí tí alàgbà kan tí òun tó kọ fúnra yẹn Haruna Yaya Oloma tó kọ lórí àwọn nǹkan míì tó lè ṣe orílẹ̀-èdè Nàìjíríà lórí. Àwọn méjèèjì ìyẹn Gowon àti Ọbásanjọ́ wọ́n jẹ́ kó di mú wọ̀nyí pé wọ́n ní kí á wò dáadáa ipò orílẹ̀-èdè Nàìjíríà ọwọ́ wa náà ló máa wá. Wọ́n ní ṣùgbọ́n ṣá àwọn nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń ṣe kó wọ́n dàbí ni pé ìdìtẹ̀gbàjọba eléyìí tó wáyé lọ́dún 1996 kó máa tún dàbí ni pé a tún padà sílùú rẹ̀. Láyé Kélédùà májàjú àjúrẹ́ àmọ́ wọ́n ní ó ń bọ̀ àwọn báyìí náà làádẹ́ẹ̀dẹ̀ nítorí pé pèkélépèkélé wọ́n lórí ọlọ́ta wọ́n ní kì í gbébì kan. Wọ́n wá ní ọ̀gbàrá òjò kò sọ pé òun nílé owó ṣùgbọ́n nílé òun ní òkúkú nígbà fún. Gowon àti Ọbásanjọ́ àwọn méjèèjì wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ẹ ṣọ́ra o ẹ mọ́ gba wàhálà láàyè ìdìtẹ̀gbàjọba ọdún 1966 ẹ má jẹ́ kó tún jẹ́ pé òun ni ó tún ṣẹlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní tòun fún wọn. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Jigawa Tiraki ọwọ́ tẹ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé tí àwọn olùṣègùn Ọbásanjọ́ tí wọ́n lọ ọwọ́ tẹ Tiraki ẹgbẹ́ tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa. Òun làwọn àjọ efcc ti sọ wípé àwọn ọmọ tí ń wá yín gan láti jẹ́ ìyá ẹ̀ra bàdá gómìnà nà ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta o ẹ̀yin náà wá bí lónìí olúwa ṣeun ó dá o ńgbà ránṣẹ́ sí yín bẹ́ẹ̀ sì wá ẹ sì wá mú yín báyìí fúnra wa látàrí ẹ̀sùn owó tó tó bílíọ̀nù lọ́nà 44 eléyìí tí wọ́n fi kàn pé ó ṣe owó náà báṣubàṣu ńgbà tó wà ní gómìnà lọ́dún 1999 sí ọdún 2007 òun lọ́ba ni ó ti ẹ̀dá tó jẹ́ sí ara yín lẹ́bí rìn wá bí ó dá ẹnṣo ẹnṣo ńbẹ ńbẹ bá ń bá dìṣùwálé yín bẹ́ẹ̀ jẹ́ arí yín mú ẹ sì wá fẹ́ sí ara yín rìwà bí àti wá rí yín mú ló bá tán lọ̀rọ̀ bá kù ṣẹlẹ̀ jọba kú sí ẹ̀yán bá kú sọ̀hún o lọ́ba rí tíráàkì mú o lọ́ba wọ́n lọ túrútú báyìí báyìí
Turaki, Turaki, gomi na ipele di gawa tele, saminu Turaki. Saminu Turaki, o mo pe, o wo turutu. Atuna, no lo si bere oruko re Turaki, to lo turutu. A si lo si mo si, tani latare mu esun to to, biyan lo lo mi meri din, logoji, kere duwa, ko shanu wa. A no si lo wo papo papo nbe bayi, won si ma so tenu won. Bi bo se je won ti ma so nbe bayi aye aye sare bele ko to di pe amo dagbere le ka pada si agule wa laaro yi e mo ma itama sule eleyi to je agba kan ninu awon eyan ni pataki ninu awon loselu ile yi o ni o ti jọ lọwọn ba mi mare npe ti won si ti sin ti ni ilu kanu ogologo awon eyan ni won peju pese sibe won ni ma itama sule ah se ma itama se sule won si ki pe baba eyin to ku ke mura ma itama sule o ti re bi agba nre eyin to ku ke mu ari ke ade eyin na re eya dada lord ya ko lon tile kun yara wa loni mo se mala bi pe le wa ya ko na mura mo mi ami na to ri to ba se leni oro itan ni to ba de lola fuje leyi eje aserere o tun ti lola awa la mama wa eyin na la ma ba ma se du mo taudin alabi olowo ori anike ko na ni o ko temi gbogbo eda to ba n pete koro pe ka wo ku to awa la fun to awa la se kini la bure won lagboro lo tori pe ifa lo reyin eyan to ba te o tun di la ro na